dédé wòyí o gbogbo ojú tó wù mí àti tètè tó ń gbọ́ mi yorùbá bọ̀ wọ́n ní wípé òwe lẹ́sìn ọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́sìn òwe bọ́rọ̀ bá sọnù òwe náà láà fi wà gbogbo òwe tó wà nínú bíbélì pátápátá gbogbo òwe yorùbá pátápátá la lè nínú bíbélì a ó rí wípé òwe yorùbá àti ọ̀rọ̀ bíbélì kò jara wọn ní ẹ̀hárá. Ẹ kú kalẹ̀ ẹ máa bá mi ká lọ. Bàbá Àdìsá ibi ilẹ̀ wà. Ibi mo wà mo fẹ́ jáde ni. Ṣé o sí ọ̀rọ̀ kan náà ló ń ro mí lóminú òun ni wípé irinkurin nípa ayán ni irinkurin nípa ayán. Ẹ dákun ẹ sọ ìtumọ̀ ẹ fún mi. Ìtumọ̀ rẹ̀ ni pé téèyàn bá rìn gbéregbère síbi tí ò yẹ kó rìn sí ní tí ò yẹ kó ṣe ni ó ṣe táyán bá kó nbi tọ́ka pamọ́ sí iná ṣe rí ayán pa ó wà nínú òwe bíbélì ó wà nínú òwe òwe orí kọkànlélógún ẹsẹ̀ kẹrìndínlógún ó ní pé ẹni tó bá rìn kúrò ní ọ̀nà òye yóò máa gbé inú àwùjọ àwọn òkú ẹni tó bá rìn kúrò ní ọ̀nà òye yóò máa gbé inú ìjọ àwọn òkú ni yorùbá pè ní irinkurin nípa ayán. Bàbá ẹ ṣeun o káàbọ̀ ẹ ṣeun má tún máa rí yín.